warm welcome to you. Thank you for joining the Midday News on BCOS television. I am Oluwafumbi Bello. The African Democratic Congress will today commence the process of selecting its presidential candidates for the 2027 general elections, with party members across the 36 states and the FCT expected to participate in the exercise. The party opted for the direct primary method after the three aspirants, former Vice President Atiku Abubakar, ex-Minister of Transportation Rotimi Amechi, and former banker Mohammed Ayatollah reportedly declined calls to step down for a consensus candidate. Although the ADC initially considered adopting an affirmation process, party leaders maintain that the direct primary option fully aligns with the provisions of the Electoral Act 2026. As members head to the polls today, attention has turned to the political weight, national appeal, and perceived weaknesses of the three contenders vying for the party's sole presidential ticket. The Joint Task Force has warned the public to be on security alert as there are indications of the possibility of isolated attempts by Boko Haram and ISWAP terrorists to exploit the festive period to carry out attacks against civilians. This was contained in a statement on Monday by its media information officer, Lieutenant Colonel Sani Uba. He noted that the strikes would employ the use of suicide bombers and IEDs, particularly in densely populated areas. The warning comes as Muslim faithful are set to observe the Eid 2026 Eid al-Kabir celebration. It, however, said it has deployed troops and surveillance and that ISR assets have been fully activated to critical and vulnerable locations ahead of the Wednesday celebrations. It further advised members of the public to conduct Eid prayers and festivities close to their homes and familiar localities to avoid large open gatherings where practicable. Meanwhile, the headquarters Joint Task Force Northeast, Operation Harden Kai, has assured residents of the Northeast of adequate security ahead of the Eid al-Kabir celebrations scheduled for Wednesday, May 28, 2026. In a statement issued on Monday by the media information officer of Operation Harden Kai, Lieutenant Colonel Sani Uba, the military said comprehensive security measures had already been activated to ensure peaceful celebrations despite threats posed by remnants of Boko Haram and the Islamic State West African province. The force further assured residents that the threats had been anticipated and necessary countermeasures have been put in place. Stakeholders have called for intensified awareness campaigns, youth empowerment programs, and stronger support systems to combat the growing menace of human trafficking in Nigeria. They made the call while speaking with BCOS News on the dangers of illegal migration and the exploitation of vulnerable persons. Our reporter for Lashadi Akintola completes the story. Human trafficking remains one of the major social challenges confronting many families, particularly young people in search of greener pastures abroad. Experts say traffickers often prey on poverty, unemployment, and desperation, luring victims with false promises of better opportunities outside the country. Speaking with BCOS News, Mrs. Oluwakemi Ademola Aremu urged parents and guardians to be more vigilant and avoid falling victim to deceptive offers of jobs, education, and overseas opportunities. According to her, traffickers often disguise themselves as helpers while targeting vulnerable youths and children. The first thing is to tell parents there are no free things. So most of the time, parents hope that somebody is considering their child for a better pasture. You are the best pasture for your child. Trafficking is somebody coming to you, give me your child, I'll treat your child better. If they are not under fostering, which is a legal term and will be accomplished in the court of law, it is negative. So we need to protect our children from hard labor. Mrs. Ademola Aremu explained that many traffic boys are forced into hard labor under hazardous conditions, while girls are frequently exposed to sexual exploitation and abuse. Speaking on support for victims and returnees, she noted that several organizations and non-governmental groups are currently provide rehabilitation services,
including psychotherapy, medical care, counseling, and empowerment programs. If your child is back from any form of trafficking, please give them the opportunity to go for medical checkup, because so many of them will not be able to tell you what they've been through. Especially their medical evaluation is very important. Then we move on to the next level of healing, which is psychotherapeutic, and of course following up and monitoring their welfare. I tell you, there's help available. Just reach out. She further stressed the importance of rehabilitation and psychosocial support for returnees who may be battling trauma and emotional distress after their experience. Also speaking, the Oyo State Coordinator of the Child Protection Network, Mrs. Rosemary Odigbo, said human trafficking activities are often carried out secretly, making it difficult for community to detect early warning signs. Mrs. Odigbo will recount the case of a young girl believed to have traveled to London who was later discovered to have been trafficked to Libya. She emphasized the need for sustained awareness campaign in schools, religious centers, markets, and communities to educate young people on the tactics commonly used by traffickers. These children need to be informed, because when the traffickers comes, they come with subtle way, because they know the economic situation of the country is somehow now. And so they will come with, you have get you a good job somewhere. And then with that, the victim will just fall flat for such. On support for victims, Mrs. Odigbo called for the establishment of a centralized government support system for returnees. She urged government at all levels to create sustainable empowerment opportunity for youths to reduce desperations and discourage irregular migrations. Because most of the time when they are back, they are dejected, they are pained, they are sorrowed, they are withdrawn. They need psychosocial support. They need therapy. Just name it. So there will be a central point, a desk point, where such victims or returnees will find themselves to be helped. Mrs. Odigbo also advocated increased sensitizations through media campaigns, public enlightenment programs, and warning jingles to educate citizens on the dangers of human trafficking. Experts say tackling human trafficking requires collective actions involving government agencies, media organizations, civil society groups, religious institutions, traditional rulers, and members of the public. As awareness efforts continue, stakeholders maintain that youth empowerment, community education, and adequate support for victims remain critical steps toward ending human trafficking in Nigeria. Folashade Akitola, BCOS News. BCOS Television is now on Nigeria TV app, and you can watch us from any part of the world. Also, BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also reach us on GoTV channel 134 and channel 113 on Star Times. And now, before I go, support police in its efforts to make our society crime-free. Report suspected criminal activities to the police. And that ends the midday news. Thank you for staying with us. Good afternoon.
Join your state government in its determined efforts to promote agricultural revolution. Support the government to guarantee food sufficiency, job creation, improved revenue generation, economic diversification, and industrial growth through the agricultural value chain. Let's go back to the land. Cultivate the land, plant food crops, fruits and vegetables, engage in livestock farming, embrace the agricultural value chain through agro-business practices. Let's help ourselves to guarantee food security, arrest inflation, and reduce cost of living. Together, it is possible. Powered by BCOS. Do you know that goods and services being produced in the country are world-class? Do you also know that goods and services being offered are cheaper when compared with foreign products without compromising standards? Why therefore do you condemn and devalue homemade goods to the advantage of foreign manufacturers? Let's change our attitude. Patronize homemade goods and improve our foreign earnings. Let us boost internally generated revenue for the nation and the pace-setter state. Let's take pride in our own goods and services. Together, we can promote made in Nigerian goods. This message is powered by BCOS. ẹ káàsán lọ́dẹ̀ yìí o àsìkò àtàárọ̀ àkúṣẹ́ lónìí ìròyìn ọjọ́ kan rí la mú wá fún yín Ayọ̀rìndé Ọlágòkè ló kọ mi. ẹgbẹ́ òṣèlú ADC yóò ṣètò ìbò abẹ́nú rẹ̀ lónìí láti yan ẹni tí yóò díje dupò ààrẹ nínú ètò ìdìbò gbogbogbò tí ó wáyé lọ́dún 2027. gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú náà káàkiri àwọn ìpínlẹ̀ 36 àti olúùlú ilẹ̀ wa ni yóò kópa nínú ètò ìdìbò ọ̀hún. ẹgbẹ́ náà gbèrò láti ṣètò ìdìbò abẹ́nú yìí lẹ́yìn tí àwọn olùdíje mẹ́ta gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí í ṣe igbákejì ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ yìí Àtíkù Abubakar, mínísítà tẹ́lẹ̀ fún ìgbòkègbodò ọkọ̀ nílẹ̀ yìí Rotimi Amechi àti òṣìṣẹ́ ilé ìfowópamọ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà Mohammed Ayatollah kọ̀ láti gbà láti mú olùdíje kan tí wọ́n panupọ̀ mú bó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ òṣèlú ADC kọ́kọ́ ronú láti gba ìlànà fọwọ́sí ọ̀hún. àwọn adarí ẹgbẹ́ náà tẹ̀síwájú pé ètò ìdìbò abẹ́nú náà ló bá òfin tó rọ̀ mọ́ ètò ìdìbò ọdún 2026 mu. bí àwọn ẹgbẹ́ náà ṣe lọ kópa nínú ètò ìdìbò abẹ́nú náà lónìí àwọn èèyàn ti ń bójú wo àwọn nǹkan tó lè jẹ́ bí àkùdé nítorí bí àwọn alágbára nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ṣe fẹ́ wọlé jáde nínú ètò ìdìbò náà èyí tí ó wáyé lónìí. ikọ̀ alájùmọ̀ṣe àwọn ọmọ ogun tí ó wà ní apá ìlà oòrùn àríwá ilẹ̀ yìí ti jẹ́ kí
àwọn èèyàn pé kán jẹ́ ojúlọ́lá kan fi ń sọrí ní àsìkò pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún iléyá tí ń bọ̀ lọ́nà yìí bó jẹ́ pé àwọn ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram àti ikọ̀ ISWAP fẹ́ lo àkókò àǹfààní náà láti kọlu àwọn èèyàn. Ọ̀rọ̀ yìí ni wọ́n fi léde nínú àtẹ̀jáde kan lọ́jọ́ Ajé láti ọ̀dọ̀ adarí fún ètò ìròyìn nínú ikọ̀ ọ̀hún ọ̀gágun Sanni Uba. Ó ní nínú ìkọlù náà ni wọ́n ti lo àwọn aṣọ àdó kúmọ́ra gbẹ̀mí ẹni àti àwọn nǹkan mìíràn tó tún lè búgbàmù pàápàá jùlọ láwọn ibi tí èrò bá pọ̀jù sí. Ìkọlù náà ló wáyé pẹ̀lú bí àwọn mùsùlùmí ṣe ń múra fún ọdún iléyá tọdún yìí. Ẹ̀wẹ̀ ikọ̀ náà ti ní òun ti pèsè àwọn ètò ìtọpinpin àti àwọn ọmọ ogun sílẹ̀ sí àwọn ibi tó ṣe kókó tó ṣe pàtàkì kí ìkọlù ọ̀hún kó má bàa wáyé ní ìmúrasílẹ̀ fún ọdún náà. Ó wá rọ àwọn aráàlú láti ké ìrun yídì wọn kí wọ́n sì sọdún nítòsí ilé. Bákan náà kí wọ́n yàgò fún ìkórajọ níbi tí àwọn èèyàn bá pọ̀jù sí lásìkò ọdún náà. Ẹ̀wẹ̀ olúléeṣẹ́ elétò ààbò alájùmọ̀ṣe tó wà lápá ìlà oòrùn àríwá ilẹ̀ yìí èyí tá a mọ̀ sí Operation Adekai ti fi dá àwọn olùgbé ẹkùn náà lójú nípa ètò ààbò tó péye ṣáájú pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún Eid Kabir tí yóò wáyé ní ọjọ́ 27 oṣù karùn-ún ọdún yìí. Nínú àtẹ̀jáde tí adarí fún ètò ìròyìn nínú ikọ̀ ọ̀hún ọ̀gágun Sanni Uba fi síta láàárọ̀ ní ṣàlàyé pé ètò ààbò tó péye ti wà nílẹ̀ ní gbogbo ẹkùn náà láti fi rí dájú pé àwọn èèyàn ṣe yàtàyòtọ̀ ọdún ọ̀hún nínú àlàáfíà bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram àti ISWAP ń dún mọ̀wòrò mọ́ ọ̀rọ̀ ètò ààbò lẹ́kùn náà. Ikọ̀ ọmọ ogun náà dáwọ́ dùnú pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ àwọn mùsùlùmí ṣáájú ọjọ́ ọdún ọ̀hún tó sì rọ̀ wọ́n láti sọdún náà lálàáfíà pẹ̀lú ìdùnnú. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe wí, ó ní ìròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ kan sọ pé ó ṣeé ṣe kí àwọn ikọ̀ agbésùnmọ̀mí náà lo àǹfààní ọdún ọ̀hún láti kọlu àwọn èèyàn nípa lílo àwọn aṣọ àdó búmọ́ra dúgbẹ̀mù. Àmọ́ ikọ̀ náà fi dá àwọn èèyàn lójú pé àwọn ti ṣetán láti pèsè ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá àwọn èèyàn tìǹbẹ̀lẹ́kùn náà. Wàyí o, àwọn ẹlẹ́kajẹ̀ka tọ́rọ̀ kàn ti ń ṣàfikún ìtanijí ìtanilọ́yẹ̀ ìrólágbára fáwọn ọ̀dọ́ àti ètò àtìlẹ́yìn tó gbọngbọ́n láti wágbó dẹ́kun fún àṣà fífi èèyàn ṣòwò láìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn yìí wòye ọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú oníròyìn iléeṣẹ́ wa lórí ewu tó wà nínú ìrìn àjò tí kò bófin mu àti títan àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún jẹ láti kó wọn lọ sílé òkèèrè. Akọ̀ròyìn iléeṣẹ́ wa Fọláṣadé Akíntọ́lá ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí òtún mú bọ̀ rí ẹ bá mi ká lọ. Mímáa fi àwọn èèyàn ṣokòwò lọ sílé òkèèrè ló jẹ́ ìṣòro gbòógì láwùjọ tí ó ń kojú ọ̀pọ̀ àwọn ìdílé pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ gbìyànjú ọ̀la nílé òkèèrè. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ sọ pé àwọn èèyàn náà máa ń fàbọ̀ fáwọn tí ò rọ́wọ́ họrí tí ìṣẹ́ àti òṣì ti mú lómi àìríṣẹ́ ṣe àti bí àwọn èèyàn ṣe máa ń wọ̀ ọ̀nà kọ̀nà láti fi kó àwọn èèyàn náà pẹ̀lú ìlérí èyí tí ó jẹ́ asán nípa bíbá wọn wá iṣẹ́ tí ó dára nílé òkèèrè. Nígbà tí ó bá ikọ̀ oníròyìn iléeṣẹ́ wa sọ̀rọ̀, arábìnrin Olúwakẹ́mi Adémọ́lá Rẹ̀mọ́ rọ àwọn òbí àti àwọn alágbàtọ́ láti máa jẹ ojúra alákànfin sọrí kí wọ́n sì tún yàgò láti bọ́ sọ́wọ́ àwọn ẹlẹ́tọ̀ náà nípa iṣẹ́ ètò ẹ̀kọ́ àti àwọn àǹfààní mìíràn nílé òkèèrè. Gẹ́gẹ́ bí ó ṣe wí, àwọn tó ń kó àwọn èèyàn fún iṣẹ́ kò tọ́ náà ni wọ́n máa ń díbọ́n bí olùrànlọ́wọ́ tí àfojúsùn wọn sì máa ń jẹ àwọn ọ̀dọ́ àti àwọn ọmọdé. Ẹni tó bá bí ni kó wo ọmọ ẹ o, torí pé lọ́pọ̀lọpọ̀ gbà tá a bá rò pé èèyàn kan ń bọ̀ tó fẹ́ wá ṣe lóore aláàánú mi kò sí aláàánú kankan bí kan náà láàánú o. Tọ́mọ bá dẹ̀ wà lábẹ́ yín ẹ máa ń dáàbò bò ni, ààbò wà fọmọ. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà téèyàn bá ti wá bá wa sọ pé a fẹ́ ràn yín lọ́wọ́, irú ìrànlọ́wọ́ wo tí ò bá ti ṣe é kọ sílẹ̀ tọ́n bá nílé sọ níwájú ọlọ́pàá tọ́n bá jẹ́ kẹ́ ẹ sọ fún yàn ọ̀tọ̀ irọ́ ni o. Arábìnrin Adémọ́lá Rẹ̀mọ́ tún ṣàlàyé pé ọ̀pọ̀ àwọn ọkùnrin tí wọ́n bá kó lọ sílé òkèèrè ni wọ́n máa ń lò fún iṣẹ́ alágbára nínú àyíká tó léwu nígbà tí wọ́n sì máa ń lo àwọn obìnrin fún òwò nàbì. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìrànlọ́wọ́ tí èèyàn lè ṣe fún àwọn tí wọ́n bá ti lùgbàdì ìṣẹ̀lẹ̀ náà tàbí àwọn tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ padà sílé, ó ní ọ̀pọ̀ àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti àwọn àjọ tí kìí ṣe tìjọba lọ́wọ́lọ́wọ́ báyìí tí ń ṣètò ìrànlọ́wọ́ fáwọn èèyàn náà tí ó fi mọ́ ṣíṣe àtúnṣe sí ìròrí wọn, ètò ìlera, ètò ìgbaninímọ̀ràn tí ó fi mọ́ àwọn ètò ìrónilágbára lóríṣiríṣi fún wọn. Máa ṣe bí ìyá ò lè ṣe bí ìyá, máa ṣe bàbá ò lè ṣe bí bàbá. Jẹ́ káwọn ọmọ wa kán dàgbà ká tó máa jẹ́ kán máa lọ sí ìlú àjèjì. Tẹ́ ẹ̀ bá ti lè gbálé sí ìlú ibi tó ń lọ, ẹ kàn fẹ́ fọmọ ṣọ̀fà lásán ni ẹ fẹ́ fìyà jẹ. Wọ́n tún sọ̀rọ̀ síwájú sí i
nípa pàtàkì tó nírọ àti ṣíṣe àyípadà nípa ìròrí wọn pàápàá fún àwọn tí wọ́n ti ní ìpòrúru ọkàn lẹ́yìn ìrírí tí wọ́n ní. Nígbà tí òun náà ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, alámòjútó ikọ̀ tó ń dáàbò bo àwọn mọ̀jẹ̀sí nípínlẹ̀ Ọ̀yọ́ arábìnrin Rosemary Odigbo ṣàlàyé pé mímáa fi èèyàn ṣokòwò ló jẹ́ nǹkan táwọn èèyàn máa ń ṣe ní bòńkẹ́lẹ́ tí ó sì máa ń jẹ́ kí ó nira fún àwùjọ láti tètè mọ̀ nípa ìgbésẹ̀ bẹ́ẹ̀. Arábìnrin Odigbo mú àrántí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sọ́mọdébìnrin kan tí ó rò pé ìlú London ni wọ́n ń gbé òun lọ ṣùgbọ́n tí ó bára rẹ̀ lórílẹ̀‐èdè Libya. Ó tẹnumọ́ ìdí pàtàkì tí ètò ìpolongo ìlanilọ́yẹ̀ fi gbọ́dọ̀ wà láwọn ilé ẹ̀kọ́ wa gbogbo, ní àwọn ilé ìjọsìn, láàrin ọjà àti ní gbogbo àwọn agbègbè láti fi lè máa dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ pàápàá jùlọ àwọn ọ̀dọ́ nípa àwọn ọ̀nà tí wọ́n ń lò láti fi kó èèyàn lọ sílẹ̀ mìíràn. A fẹ́ rọ àwọn èèyàn wa ní àwùjọ àti àwọn ìjọba wa kí wọ́n jẹ́ kí àlàyé kó pọ̀ ní ilé ìwé ni o, ní mọ́ṣáláṣí, ní ṣọ́ọ̀ṣì o, nínú ọjà gan ká bẹ̀rẹ̀ sí ní laago káàkiri pé ó léwu kí a kàn bré ènìyàn kó sọ fún wa pé iṣẹ́ kan wà níbì kan, iṣẹ́ kan wà níbì kan, ẹ̀gbọ́n ọmọ yín wá, ẹ jẹ́ ká bá yín fi síṣẹ́. Ó léwu tó pọ̀, so kí ìjọba kó ràn wá lọ́wọ́ láti bẹ̀rẹ̀ sí ní laago ẹ̀ káàkiri níbikíbi torí pé ní tá a bá mọ̀ nípa ẹ̀ kò ní í ṣe wá ní ìjàmbá torí pé a ti mọ àṣà fún un. Nípa ètò ìrànwọ́ fún àwọn tó bá ti lùgbàdì ìṣẹ̀lẹ̀ náà, arábìnrin Odigbo pè fún ìdásílẹ̀ ètò àtìlẹ́yìn kan láti ọ̀dọ̀ ìjọba fún àwọn tó bá padà sórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó rọ àwọn ìjọba lẹ́lẹ́kàjẹ̀ka láti ṣètò ìrónilágbára fún àwọn ọ̀dọ́ láti lè mú àdínkù bá àforí àfọrùn dandan ni mo gbọ́dọ̀ lọ sílùú òyìnbó tí ó máa ń wọ́pọ̀ nínú ìròrí wọn. Ó tí ìjọba tún lè ṣe ni wípé kí wọ́n ran àwọn ọ̀dọ́ wa lọ́wọ́ nípa ìkọ́ṣẹ́, nípa iṣẹ́ bó ti wù kó kéré mọ́ bí bẹ́nìyàn bá kúrò ní ilé ìwé kí wọ́n ràn lọ́wọ́ láti ríṣẹ́. Arábìnrin Odigbo tún pè fún ìlanilọ́yẹ̀ tó gbọ̀ngbọ́n láti pàṣẹ ètò ìlanilọ́yẹ̀ lóríṣiríṣi láwọn iléeṣẹ́ ìròyìn gbogbo èyí tí ó máa ṣe àwọn èèyàn lọ́kàn nípa ewu tí ó wà nínú mímáa fi èèyàn ṣokòwò lọ sílé òkèèrè. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ náà sọ pé gbígbé ogun ti fífi èèyàn ṣokòwò lọ sílé òkèèrè ló gbọ́dọ̀ jẹ́ àjùmọ̀ṣe nílé èyí tí ìjọba àti àwọn àjọ rẹ̀ gbọ́dọ̀ lọ́wọ́ sí àwọn iléeṣẹ́ ìròyìn, àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, àwọn ilé ìjọsìn, àwọn orí adé àti àwọn èèyàn àwùjọ. Pẹ̀lú bí àwọn ètò ìlanilọ́yẹ̀ ṣe ń tẹ̀síwájú, àwọn tọ́rọ̀ kàn fìdí rẹ̀ múlẹ̀ pé ètò ìrónilágbára fáwọn ọ̀dọ́, ètò ìlanilọ́yẹ̀ láwùjọ àti ṣíṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fáwọn èèyàn tó bá ti lùgbàdì ìṣẹ̀lẹ̀ náà ló jẹ́ ìgbésẹ̀ pàtàkì láti fi káde ìwà mímáa fi èèyàn ṣokòwò lọ sílé òkèrè nílẹ̀ yìí nílẹ̀ pátápátá. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Ẹ̀yin èèyàn wa, ẹ lè rí móhùnmáwòrán iléeṣẹ́ wa BCOS wò lójú òpó ìtàkùn ayélujára Naija TV. Ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV níkànnì kọrìnléláàdóje channel 134 tàbí lórí ẹ̀rọ StarTimes níkànnì kẹtàdínláàdọ́fà channel 113. Kí n tó máa lọ, tí ẹ bá rò fúra kankan ẹ sọ síta lásìkò kí ìjọba lè gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ ká jẹ ojúlọ́lá kan fẹ́ sọ́rí. Ìròyìn Ọjọ́kanrí fún tọ̀sán tòní kò ní jù báyìí lọ. Ẹ ṣeun.